Onílò kádùn o, onílò kádùn o, òdìjọ́ ẹlẹ́yà wọn ò ká gógó sọdún. Onílò kádùn o. Ẹ bá mi pàdé Sọlá o, ọmọ Gbádébọ̀ tí ń sọjọ́ bí lónìí o, ǹlẹ́ ọmọ gbagura tí ń sọjọ́ bí lónìí, òní lọ́jọ́ tàbí ọ̀sáyé o, oko oríkà ọdún. Àṣeyí ìsàmọ́dún o, àṣeyí ìsàmọ́dún, àrígì ṣẹ́gi orí ara rẹ̀ ní ṣẹ́gi ilé lórí. Ọwọ́ ayé òní ká ó mọ̀gẹ́ onírèlè lágbára Ọlọ́run wọn bá. Gbogbo igi délégèlè géèdé bá ti ń dún, mo ní dúdú nímọ̀ ń dún ó mọ̀gẹ́ onírèlè lágbára dání wáyé. Ọdọọdún ní ìlà ń so lógúnlógún, ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdún kò ní dé kéwé abíyáyá mọ́sàn àádọ́ta. Ọlárẹ̀wájú rẹ̀ onídèrò ẹ̀yìn lágbára dání wáyé ńlẹ́ o. Ọmọ wọn gbàgùrá tí ń sọjọ́ bí lónìí o. Àṣeyí ìsàmọ́dún, ọdún rẹ̀ ọdún dùnú lọ́mọ ṣe lágbára dání wáyé. Mo ní ilé ayé rẹ̀ onídojúrú o, ní bùrìbùrì báwọn jíjù ẹ̀ sí. Ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Ìgbà rẹ ti ń dùn yín Ọlọ́run bò níjó kan títí láéláé. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Adégènì tí ń sọjọ́ bí lónìí o. Àsọdúnmọ́dún àwọ̀ àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ̀rò ní sàwọ̀ àsọ̀rọ̀mọ̀rò. Ọdún kò ní dé kí pèrègbọ́n máa wọ̀ tuntun wá sílé ayé. Ó mọ̀gá onírèlè lágbára dání wáyé. Iwájú lọ́pàá ibi tí ń ré sí o. Ó mọ̀gá onírèlè lágbára dání wáyé. Òjòjò ní sówó kó mọ́lé náà jà kó larọ̀ tó mọ́lé. Mo ní ò mọ̀ bẹ ìran bẹ níbẹ̀ sú, àtẹ́lẹsẹ̀ wá sí mọ́ bẹ́ẹ̀ náwó. Ọdọọdún ní sápòrúwé o. Adésọlá wọ́n gbọ́ dídùn ẹnu mi o. Gbéra nílé o járe pàlọ́ àwọn ọba tó bí ọlọ́mọ gangan. Gbàgùrá nílé o, gbàgùrá ní máa pọ̀ òkèlè àwọn ọba tó bí ọlọ́mọ gangan. Ǹlẹ́ alákẹ́jọ́ bí o, ọmọ yìmù lóró ń ké. Nọ́mú lóró òfò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ bọ́rọ̀ mi ò pagi o, bọ́rọ̀ mi ò pọ̀pẹ̀. Bó bá ti jẹ́ kí gbàgùdà o, bó bá ti jẹ́ kí gbàgùdà lóró yín lè pẹ́jọ́ mọ́ pálọ̀. Adésọlá o, mo lọ́ba márùn-ún níbẹ̀ lójúde Ẹ̀gbá Aláké. Olúbàrà ọba ni, àgùrá ọba ni, ọ̀sìnlẹ̀ ọba ni, olówó òdùrú ọba ni, Aláké Ẹ̀gbá ń kọ́ o. Mo ní bàbá ń bẹ lálàáfíà ara, ǹlẹ́ ọmọ apáàtì bàbá lẹ̀kẹ̀. Àjọgbẹ̀rú mọ̀jọ̀gbẹ̀pẹ̀rú nísìnyí, ẹ̀kọ́ onísìnyíyàn lè bá torí ọlọ́mọ gangan. Ọmọ ẹni dúdú ò sí nílé o. Pupa tí ń bẹ nílé ò mọ bẹ́ẹ̀ ṣe, ará Akémọ́jọ́ àjọgbẹ̀rú níyàn mọ̀jọ̀gbẹ̀kọ. Àṣeyí ìsàmọ́dún nínú owó, nínú ọlá, nínú iyì rẹpẹtẹ. Ikú tí ṣe bá lè ọ̀rọ̀ kan ògbó kọrin kése. Wá ní fọdún eléyìí ṣàṣemọ lágbára dání wáyé. Kó o gbó, kó o tọ́, kó o mọ̀ ṣe fọdún eléyìí ṣàṣemọ. Bàbá pẹ́tà ní nǹkan ewì sí ọ létí o. Máa pè mí làjọ kí alára, máa gbàrà lọ́wọ́ alára fi pèdè ire mọ́nú kọ́ mi àgógó dé o.